Why are you talking to me? Because I'm your wife and I care so much about you. Are you mad? Complete sentence there. Is it true? What? So tell me, no yago e. Be bituru wa ba tun wa ba soro ta la fe fe to nfi wa sako to ni awon abehun ton ma so on di be be ton ma ma no to fe fe. Ki lo ma sele sinu baby yen? Even if everyone would fall, that still wouldn't make it her home for her. I know nothing about this. I'm pregnant. Oh, Danny. Need I remind you? It's quite unfortunate we're in your sperm count. Promise? I promise. Doctor! Excuse me, I'm going to go to the hospital. Can't you smell it? But my first time di yawo, two of her di oko, then bring her into this house. Dugbe, ti si mi duge. Ogbodopo. Owo. How? En so fe na ma wa se ni, ti won ni gowo lohun. Mese mi na, seyin e sore la sore ni. I'm going to go to the hospital. I will be losing in two ways. I can't even explain what to move. Oh, please, just shut up.
kilo mo di aye e to je pe awon igba ti o ti o to lo nwu lenu do meta. Like I used to tell you, igba to ba wa ninu e temi ninu e ba ni ko mu loju emi pelu babe. Won ti pa generator shine. O ni won wa la fe ko si be nigba to lo n fe fomo to mo de lohun igba ko ma lo nlo e nigba to se dandan. Won to ba tori okunrin ko ni egbegberun okunrin lo ma koja lori sare e. Mo le wait lati meet our parent e. Nitori pe mi o le wait lati fe sile. We all know how much you love him. But at the same time, o ti fi re ehon niyan. O ti je ka mo pe ero ko la so lohun. Wo a ma gba ni bi asa ba lugbadi ate. Ki ero fo ma se leyeye. Tori n to n seye pada bo wa seye. N to ye ke se te ba tete se. Yo wo sososo ndo kan bayi. Yo si lo re towo bona. Ti kola ba se ma cheat on me. Why to be ma cheat on me with my friend, my very close friend? Se mo ko ko je ngbadun lo lo bi yin papo. E na, ohun lo disturb no de try lati papo. So isi won ba ri e so ba ri e. O ye ko se to sile ko pa e danu ni. Lọwọ Ọlọrun ọba ọga ogo iwọ lana iwọ le ni iwọ de ni lọjọ gbogbo adupe pe aji laaro yi agbapa o se gbe agbese o se gbe alanu oro jade tabi yin o si eledumare adedoyin koko yi loruko mi emi lomo olomi meje omo ateko mole pokan iko mimu ikan imo ma lade merindinlogun emi lomo arobi omo atori eto yin eto wa eto gbajumo eto te nife si ti Ọlọrun ọba mi oke to de ti fi ontelu ohun na la tun gbe wa fun yin leni alejo wa lori eto eyin na mo pe bi olorin se n ba wa lalejo lawon osere theater se n ba wa lalejo lawon ti won dari ere se n ba wa lalejo lawon ti won ba tin se ribiribi ti won se yaya mefa ni won ba wa lalejo awon ti won je igba ojumo gbogbo won la n gba lalejo lori eto yi ikan ninu won ni won wa ba wa lalejo leni ewo e wa nkan fidile o nitori pe kini erin arin tak ah mo ti so fofo ko ye kin je ke me nton je afi ton ba wole amo ife ti mo ni si yin na ni abi ba wa ni ewo je ka le jo mi ma wole bo ka bere eto ni kia kia ijo wole ton yin ah ijore ijore onre e ko de ni lai ti si lu kilo de ijo ini ijo ino ijo ati ipe ma nsise po mora won ni ijo ati ipe won ti pe yin be se joko be ni oluwa lo pe mi ye ka mo sori eto gbajumo be ku le o a ri ise ribiribi ti en se a de n gbadun orisirisi te n gbe jade en lagbara Ọlọrun Ọlọrun ti n gba fun yin a tun wo ma gba fun yin e ki awon ololufe yin nile kede dariko yin fun lojo eyin ololufe mi eyin eyan mi baba mi iya mi uncle aunty eyin te wa nle
and got along granny, go to that, and what will you have? Oh, I think when I was on your screen, but I can't so a cool dead day way, or look at me, no, in your rain, at your bammy, at Jim Wally. Today, my penny, Wally, Agba, JP. Ọpọlọpọ ede ni mo ko wa bo mi ti ife ma yo won ko e ti e kan yeyo kan fun mi kin fun ni kan tin ba so pe ogozoli ogozo eni ogozoli ogozo te le so ma so ede woli ni e fi le ogozoli ogozo ogozo e ku esu be su be nsu branded e ma ja mega jari aja indi freke ma wo be ka biuru e jo mi o le so e je yi ti mo gbo itawon eyan mo mi mo ye je e je a fi le be Woli Woli agba agba oto ni ka mo pe woli ni be ni ke tu wa tu fi agba yen agba si ejo igba wo le gba ipe yen lo egba ti ku le mi ni only time kan ti ku le mi to ti ku le wa wa si inu church to nle eyin gogan o le woli agba woli ya agbe ro mo fe to fe ku ko si o so time yen ni mo gba ipe agba ina woli but awa jo gba oni isin e mo ko window wa la pa bi se ro ni o ah mo sa lo ni e ah ko ye ke li sa odindi woli woli olohun to tu ja gba adupe lodo olohun omo bibi ilu wogo ni woli agba omo bibi osun state ni mi ijesha gogon ni mi won bi mi ni ori ade local government ijeda gogon la ma npe town ti wa gogon ijeda gogon ni wa awon le iwe wo le lo mo lo ileiwe primary school ni baptist ni ibadan mo je lo ileiwe secondary school bakan na ni ilu ibadan leyin na mo lo si lititi university ni bi mo ti ko eko economics ibi mo ti ibadan ni lititi university to wa ni ibadan na pe ibadan ise ta mo yin mo ti opolopo wa ti a ma ngbadun te ma nse ohun ni ka ma derin pa osunu ka ma derin pa ni lotun lo si bawo ni rin ajo yen bawo lo se bere ohun gbogbo lowo olorun gbogbo je tolorun na bun te da ba le ma se laye olorun na lo ngba fun mi a ma pe ra mi ni woli olororo idunu the prophet with the oil of gladness lopolopo igba nti ba nse ngba mi ko kin si lokan mi lati ni pe mo fe pa yan lerin but tori tawon yan ba kan je wa nwo ni won decide pe kan won rerin si nti arakunrin se lopolopo igba ti ba awon ti awon eyan le relate mo yala boya nkan ti a kan kin fiye si yala o je laarin adugbo laarin ebi awon nkan ti mo ma nse niyan so nigba ti eyan ba wa to ba wo to ba pe nkan to le relate mo ni abre a pa lerin a ni ah grandma wa na ma nse bayi ah ini so a pa lerin so ba se bere kere lati odun 2002 lati wa lenu e ko to wa di pe agbo pe social media na tu wa bo sita ta tu wa bo sori social media na ye ate ayelujara ade ayelujara ade do ayelujara ta ba sori ate ayelujara awa na ba je njara lo e wa njara lo an jara mo nta nse aye gbogbo opolopo awon bi ere awada te ma npoko to e ma so di odindin se won ma nko fun yin ni abi bawo ni mi si e se ma wago ah e ti gbadde pe woli na lo wa waju yin so wa dino si emi a dino se mi won ma nbe wa ni opolopo e won ma nbe wa ni awon won nbe wa ah e ma tu emi ni won ma nbe wa ni opolopo igba lo je pe mo ko le ma we ninu baluwe nigba mi ki ma gbo awon idea kan ohun ta le se oli agbe se bayi ki dele na se bayi kan mo jo kan ki dara se bayi ati be lo so won ma nbe wa tori pe lati munu enikan dun tori a le so enikan at least a cha mo pe a munu enikan dun gbà mí wà tó yẹ pé láti tún kó àwọn èèyàn lẹ́kọ̀ọ́ torí ta bá tẹ̀ ní ká tún máa ṣe àwàdà nínú àwàdà náà ká tún fún ẹlòmíín ní nǹkan tá lè dì mú tó á kàn mọ̀ pé ohun kan jókòó ti tẹlifíṣàn àbí ti fóònù láì rí ẹ̀kọ́ kan dì mú a máa ń tún lò láti fi pass information àti bẹ́ẹ̀ lọ. Àti bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ ti ṣe àwo àbí ti àtẹ ayélujára yìí nìkan lè wà lórí ẹ̀. A ti ṣe àwo lọ́pọ̀lọpọ̀ àwo ti lọ rẹ́kẹ̀rẹ̀kẹ̀. A ti jẹ́ oríṣiríṣi orúkọ nínú àwọn sinimá. Wòlé àgbà nìkọ́kọ́ la jẹ́.
ati je pastor Johnson ati je pastor JJ ati je Chukwu di omo Ibadan se lo to e be ni lati je lopoloko be so ati se orisirisi awo e sugbon nigbati abo sori ero ayelujara yi ati se baba ijo ara won ita ati se niyan nigbati angel nigbati weri wa baba ijo nle o ni wo mi son baba ijo wo mi son o je mu ada lowo baba ijo jade pe tani yen o ni se iwo ni baba ijo tori ko won so pe o ma wo white adare lowo were ko je seyan le baba ijo ya se nje rara o emi o ki se baba ijo o angel oluwa le mi o mo wa gba tegun laye ni e je ma lo sorun pada mimo mimo mi mo ka won awon wele gan ma ni brain ni o nigba to ya o ni oni angel ni yin oni angel ni mi ah e je wo shu e tun de ago ah olodumare lo ko si mi lowo e je lo bo sorun pada mimo ta fe ku ah go si awu te koko se kini e pe akole e akole awu ta se laipe yi oni baba ijo ṣugbọn eto ko je ka kadi ilu moka o ni a pe ni o ti gonpa that is to say o ti gonpa ibe ni oruko wuli agbagan ti jade soji mommy soji daddy soji awoji gini iya orisa oni agba won ma soro that is to say o ti gonpa ye a dupe ni odo Olorun Olorun se ti ate ajelujara ti gbogbo wa ta fi wa mo yin nile loko ati ni oke okun awon ti ejo n se tejo n kopa ninu e se ka ni pe eni egbe ti yin te da sile ni abi te ba kan ti po wo ton ba ti gbe wa gege be se so be eni yi o ye ko le kopa ile eni yi o ye ko le e wa pe gbogbo won ko ba o le n se se e ba se bere gogo na le ti yanana eyen a ko bere pelu wi pe idea wa are nikan ton koja lo boya won ti ye ran ise jo sare wa ba mi se kini ina ko to di ko wa lo sibi to n lo a se beye beye la bere si ni ri awon to je ko won wa wule fi akoko won ji bi pe egbo sa woliza ton ba ti gbe wa e ko mi ma wa ma wa deliver so ari awon to wa duro ti iran yen gan ta jo wa n se so da ton ba ti gbe de eyan omo won ti de o won ti jede I ti fe gbo leso yen won ti jede mo se wa won ti gbe kan gan de sa le jo se ma e ja se o ya ai mo won ti gbe ka mi mo bi won ti gbe ka mi mo bi o ya ele le se ma ma se ma se ah ma se boya boya latara ti na ni se mi na di ilu mo ka won a mo mi lo fun won a mo mi lo si e sa nu mi o ga a dupe lodo Olorun gbajimo leto eto ni gbajimo gbogbo eyin ololufẹ woli agba te wa nile te n wo eto yi lọwọlọwọ ba e je ka jọ rinrin ajo sinu iṣẹ ti woli agba ti kopa ninu ere awa je ninu ile o je wole la the lord will come down amen daddy money ko siru shaki te je la ro omo iponu omo iponu daddy I'm hearing something like shaki yes, that you have heard this morning who is saying shaki where you hearing shaki kilo baza ko ni daddy amalate no one go shaki so baza ke emi ko ni mo re te ma ko ba mi jo tori olodum e ran se o emi ko ni to lo je lo je jo lo je ma ko ba mi emi ko mo re lo je ma ko ba mi ma ja malayan mama je shaki o ma ja malayan iya ti o je ni o je ogbo ota ti mo ki lo fun ti mo ko we fun ti mo petu fun o tun wa sori kuku e fi le o e jo e ba mi fi le o iya ti o je ni o je ogbo ah mama ba ti e je o Ibi ọmọ eléti ikú wo nìyẹn báyìí? Ó yá mi lẹ́nu. Ṣọ́mọ rè. Àlejò wà wájú wa sọ fún pé à ń gbà wẹ̀ lọ́wọ́ lórí ogun ayé àlejò. Torí àlejò tó wá yẹn, ó ní pásítọ̀ kan ọ̀rẹ́ mi ni. Ó ti gbógun yẹn lọ sọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀. Ọ̀rẹ́ mi yẹn ó fẹ́ bá gbà wọ́ ọjọ́ mẹ́ta. Ìgbà tó di ọjọ́ kejì ọjọ́ àwẹ̀ ó pàdé ẹ̀ ní ọjà Aba, ó mu yogurt. Wọ́n láwọn tíì.
won lawon ti oyan to wa gbogun e wa to wa be mi na emi je de bi pa mo ti run e lo nje won ni gbe wa le lo gbe wa le lo ma wa je di nu ile o dare o nako do signal go do signal ki le wa ti e boya yi ta wa ori ni kini iru seria wo le da fun ah o gba le ni e mo gba yen o da ile de de lati ibadan challenge ibadan o gba de bega leko gbogbo oju lori ade ide shock up ade bega leko kin to da ji ko ja ma lo le pada lori amala o du mi go sha ki yen gan lo du mi ju na ra amala yen sha ki yen ni o ngba owe to tu wa je ni ah o ngba owe ni o ngba owe ni gbajimo leto eto ni gbajimo wole agba yes ma anfani ta gbe kale yen ti abala ta fe wo yi fun awon ololufe yen ni ni to je pe won ni ori ofe lati bere bere nipa yin awon to ni bere ni awon ti won de fe gboriyin fun yin awon na wa nbe abala yi la npe ni oju abe se ya ka soju abe nko o ya e ti asoju e ja kokuta bo okay o ko mi ni o si fe so mu iwa lati ilu kodunbi mo fe so nipa ole agba ni ole agba je eyan kan ti o wa talented gan ninu ere tage o ma se comedy as in comedy o ma npa wa lerin o ma da ara ya papa pupo pupo bo le njo meta yi a ma wi npe bi ko ma se comedy fa won won de se film mo pelu awon egbon won ti won ni ogbon funfun to ma se agbalagba bayi a fe be npe se won ja ni abi ba o tori a like conjunction film awon ati egbon won papo bo le njo meta yi bi awon ati dele lojo ma se comedy se ko si se awon ti egbon won ja ni won won ah raye gba address ile e debi ti yan de lo so e ba so fun wa bi dodo ni ke wa won lo ile eyin ma nife wa la nti se dodo ni ke wa won lo ile won ti ni korodu lawon ti so ile na to yin oh no well on dodo ni igba ti awoko wa fun olorun na je ni o ni ebun wa elomi o fun lebun meji o fun ni ebun meta elomi ebun merin so gbogbo awon ebun yen lo ni time ti gbogbo e ma je jade ti wa ni lati wa mo igba lati lo ebun kan nigba ti won ma so ni isin won so pe egbon mi omo baba omo iya so ko si baaje fe fira wa le o se se sugbon nigba to lohun ba lana nigba mi a gbodo se be pe a ri ona yen tori a le so boya ara awon ifarajin ifara sise sin ti a tin se lati odun modun wa olohun to se la ona yen so olohun ni bo se ma san ore fun awa eda lopolopo ajo ma soro ajo ma se program ti bi na ba se ma se na la se jo se ajo wa po ajo mu je tin se film na nipa ore ofe olohun mo se se film se eja tun pada suju abe ori company rafia tadejoke mo soro lati koroju ejo wole agba gbo e te ma se yen o ma nda wa lara ya the like yin go but aso wole te ma won ise ko fi se re ni abi wole gongo ni cos ko ye wa so nla ni lati bere lowo yin ah eni bere oro mo fe di e bo ajo wole ta ma won e won ni se re ni be ni a fi se nigba te ba won lori phone ba yen a fi se drama ni ṣùgbọ́n nígbà tá a bá wà outside the stage nígbà tá a bá sí lórí ìtàgé tá à ń ṣeré kí ni wòlíì tún lè ṣe tá a bá débi ìpàdé àdúrà àṣàní sọ pé àwa màdúrà gbà a tún máa gbàdúrà a lè lead àdúrà gẹ́gẹ́ bí wòlíì tàbí káwa náà tún dúró sínú ìjọ ká tún máa gbàdúrà náà so tẹ bá ní lórí ìtàgé mo lè máa ṣe bí eré so tí n bá tún dé ẹ̀yìn ìtàgé náà a tún lè máa gbàdúrà ní ti real life. Ní ti tòótọ́ ó dàbí mo tó dàbí mo mix english jùmọ̀ yorùbá mi gbìyànjú mo gbìyànjú ẹ ṣe jàre ẹ ṣe mà. Ẹja tún padà sójú abẹ. Orúkọ mi ni Omidan tó sin ọmọ kí wa mo fẹ́ sọ̀rọ̀ nípa wòlíì àgbà nítorí wọ́n jẹ́ ẹni tí ó máa ń ṣe eré ìdánilárayá tó máa ń kọ́ àwọn ọmọdé lẹ́kọ̀ọ́ pàápàá jùlọ lórí eré ìdánilárayá tó ṣe tó kọ gbé wọlé lọ afẹ́ wà jẹ́ ní ilé ò gbé wọlé lọ. Mo dẹ̀ gbàdúrà ni pé ọlọ́run á túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́ lórúkọ Jésù iléeṣẹ́ wọn ò ní lọlẹ̀.
awon yen da be ni pe won tele yin laaro lo so la be be ton te tun le korin ton te be ni won wo mo dupe o mo ti si ami si adura ti won gba fun mi na pelu eh woli agba ma ajosepo wo ni o wa laarin eyin ati dele dele eh dele omo ara omo egbe na lati jo bere lati inu iko dance drama ti a tin se wa lati le o ngogan lo ma ti en lulu gan ṣugbọn kan je mo to je pe o sun mo mi lati le o mo ilu ti woli ile josi o mo awon redeem to le lu fun mi o je mo signal mi gan so igba ti mo bere ti ni sere social media e tori pe a kan fe ma wa nkan na se lati so fun awon yen pe awa na wa lori social media o e ton je di ko n gbe wa o na pelu ara awon omo ti won tamun lojo pe e jo sa te ba transfer se kini next time e jo e ma pe mi so mo bere si ni pe mo pe ijo kan mo kan pe n dele ninu kan ni atun se mi mo ti pe n dele mo je di pe ah dele ki soruko won gogon ti e oruko e gogon kan ni ki loruko won gogon Olamide Oladimeji on loruko e mayun gbe lo pari e so ni wo ki le pe mayun gbe wole agba lekan ikanu awon onibere yen o bere nkan ti ohun emi na lati bere ti mo de fe ke tun mo le si dada ni oju aye gogon se woli gogon ni o da loju aye gogon mi o ti gba ise ranse ton yanyan ṣugbọn mo n se adari ijo na pelu ṣugbọn mi ti gba tan patapata ṣugbọn ipe wa lori woli a ni to tona ipe wa lori iwa ipe wa lori iwa mi mo wo ye mo sign ipe ipe real life ni mo so e wo arin bi ogogan bi arin se ari ipe e ri pe mi o ri ah good yo ipe wa o se se o se se ko je pe baba se n ba lo olodun lo tun mo chapter to tun ma kan ṣugbọn ti woli ba di microphone mu loju aye looto looto ni so wi pe a nse awada mo amo ba se npa awada ti gbadura bi pe adura ni gba agbara ko tin ba wa ni di adura mi ki nse awada tori pe olorun gun ni onigi leyin ogba wa so a gboro tun ma fi se awada lodo olorun oluwa whatsapp kin na so ko oluwa ki lo nbo a fun yan for ke lo wa bi kan to ko se mi no ba ko whatsapp omo mi oh mommy she me ni what's up salon lo ba sare be o mo olorun yen be mi so pe mo ko so e mo ko ohun e mo pe enikan wa le wa nbe e ma binu ma o so pe ohun olorun ma ntutu ohun isma o ma le o ni so to ba ye pe ohun fe ji eyan je ninu ile awon boya ohun fe mu meji emi a so pe ah se beran ni ebeyin na le se mu meji emi kan so pe mamu esu ni yen esu lo so pe mamu I to sun le yan gogo ni ni gbogbo gba a ma ri yin ni ori ate ayelujara a ri pe awon ti won tele yin ojojumo iseju ohun ni won po si be awon olorin wa ni orin dowo orin dola bawo ni ise comedy iyen ti apanilerin bawo ni o se ti di owo ti fun yin ah o dowo dola opolopo nkan lo ti be jade o po e mo kawon eyan jankan na lo tun wa lori page wa na pelu awon to je pe ton ma gbo iko boya a te tun ma fi se comedy gan gba mi be won te pe ma fi se comedy pe aruwe ijo kan disturb wa o on la wo speaker ninu ijo wa yi e je mo pe enikan ti se pe send the account number yin se lo to iru awon eyan bayen awon eyan to kan mo yi pe ton mo yi pe en tawon eni n go through igba mo to je pe a ma pa nta nla koja ninu a party tori pa fe sere idaraya yi a le ma go through nkan o a je nkan fi yen le àwọn rán tó àwọn èèyàn tó nírò àwọn èèyàn kan tó náà máa ń rán síyàn náà báyẹn tó dọ́là ó dówó ojú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló dé ara ẹ̀ náà ẹ rí kí blink òun náà mo tiẹ̀ ń wò ẹ̀ṣẹ̀ ìpójú yín kan mò ń wọ ọwọ́ yín mò ń wò
owo yi mo nwo loju gbogbo awon ton wo wa bayi ololufe le ma bo fun mi tin ma wo sowo ele ti mo mu yi ma kon fi segbe e ma je ki n bo ma ejo ma o ti pataki ki ma bo woli agba mo pe laipe e se iyawo be ni olohun de sa mi si iyawo yen omo alalubarika na ti di eyo be ni iyawo yin se osere theater la won na abi lenu ise yi na le ti pade won awon o ki sere itage agbejoro ni won on ni ise ti awon tawon yan layo gbogbo ni ibi ta tin ba oro ere ikiri na lati gan ni won ta ti pe won lemi ti dari yin mo keri be se n pe emi yen eje n ginger mi mi mo en ginger mi lara mi eru je n ba mi tin ba tu pere pere le nbi olodun je a le close eto gboro be je n daruko emi yen ni mo I don't want to do it. So, ni mo ri won mo kan sa ri won na. Ni mo se pe won na ni. Mo kan so ni o. Mo so eyin ni yawo mi. Won ba je rerin laarin opo ero. Ah, won ti bere comedy ko o. O to lele yi o. Ni mo je so ni yen. Ni mo je so na eyin ni yawo mi. Oluwa ti so be. O to. Ah, won na de gba. Ah, won. E de lo kankan. Won ko be ma yiri e we pe bi a mo tin se re. E fun mi number yin. En clear yin lori phone. A clear won lori phone da ni, okay? A ti ko pe mi loju ese meji lo ese pe meji pere mo nigbati Adam ri Eva Adam o duro ko lorun introduce Eva si o ni eyin ti mo wo igogo o ni egugun ninu egugun mi ko duro ko introduce mo ba lo keji mo ni se ranti Isaac ati Rebecca na o na o duro ki omo odo Abraham mude o sare lo pade e o na ni eyin won ko yi e tinu bibeli ni o awon la le tu eyin le le tu gege bi woli se le ba fi se bibeli sinu woli fi ti ko ori kerin e nju ba bu wa si bi sorry le fi ti ko ori kerin mo ndo ni mo to wa nbe ese kejo gbọmi imọ to wa nbe awon ololufe yin ton wo yin lowo le won chiwo lowo lowo e wa ma ka wuli agba mo pe yato si ke ma pa ni lerin yen tun ma nse adari igbeyawo igbawo ni yen bere kini e ro te fi wo pe o ye kin lebun ati le se bayi olohun fi ran wa lati le na ni ati awon to ba ti di bi ebun ka sere ori tage ebun ka pa ni lerin ki n se ton won ma n ko yan ko se ko olohun lo ma n fun yan a fun yan lati nu wa ni ohun ti yan ki n se mi mo ma so fa awon omo mi pe won ki n ko yan mo ta ba ri ayan abi akitiyan e a le be activate e jade bi pe o de lo bayi so lati le na ni mo ti ma se adari program die nigba ta ma se dance drama yen na emi na lo se adari program die awon ti o fun wan God bless you awon ti o juwe ko oro fun wa leyin ta ba pari ule agbe lo le lo wa bi 800 ni mo ko oro ni ko ye ke leju 450 lo te ba ti gba bayi e gba lo wa e gba 450 e gba ati lati bere e gbogbo time yen ase olorun kan je ka ma build ka ma own build wa won fun wa ni experience to fun wa di pe lowo ta wa yi a le duro saarin awon gomina ka ma anchor event ati awon lola bayen lati anchor ṣugbọn ti o ya pe mi la koja lati le bayen boya mi ni le duro bi eni be je ni mo tun ma korin mo tun korin na ni mo boya ti ma gborin ebi ni mo ko oluwa mi yo dide ninu o gore amunu mi dun ayigba mi pada si rere awo mi lewu ogo abo aso egan kuro oluwa mi yo dide nitori temi mo ti korin ju mo tun ko pe mo wo bi ti mo ti bere mo wo bi ti mo de mo ri pe gbogbo ogun lo yo baba mi mo mu mi ti mo ma lo gogo wa o mu te mu wa yi na o e gbianju awon fun ma do mi transformer se je transformer ohun to n du daada ni o ye tu ko mi so o te ni o wa ni time kan ti mo wa n so fa awon eyan yi pe nigba mu wa to je pe o ye keyan ma fi ede lu e ma fi gbadura o ma n da
fun apere je won ko mo enje sale mi be mo ti ma so fa awon eyan pe iwo ki o je pe won fi sopona se pelu epo ni se rere be lo ko si church yo eleyinbo lo mi pariwo every battle of my life I command you go out sopona si re egboyinbo akan mi awo bi iye ani kilo mi wi kilo ni mi wi to ba lu ede re to se pe iyan ogun ti mi yo mi lenu yin iyin mi nu indagbere fun mi iyogun ti mi ba mi ja iyanda mi je mi lo ifi mi le be ni wa kijo mole wa yi ipeyinda ah ma yen ko lati edagwada eyen ko lati gomi ipeyin gege Oh, yeah. Number kan ati address o han ni owo lowo ba yen loju amu ma oro yin o ni ke ma fi awon ibere ke ma fi ranse si ta ba n pe woli agba ni emerin e marun e mefa mo ni ni dani loju pe e ma je wa ni ho ma wa white wa next time a so di soji te ba wo funfun a kilo ma se isoji ni mo ti lo birthday kan rita so di soji ba yen ago meji oru la pari e won ni kin gbadura ibere fo lojo ebi lati bi ago ko osan ni adura ibere lo sun ade ago meji oru igba ti mo ma pari engineer to ma ko mic nikan loku to nse ami kilodi igba ti mo je wa pari ton mo je ko jesus oluwa wa sister elizabeth give us one song only song iko e toni oni ajo mic wa jo o dj won ti lo le ajo gba dora ta ro kile gbajumo leto eto ni gbajumo Oruko mi ni Rachel Oniga ori eto gbajumo la wa yi lori eto yi eri awon opolopo awon osere ton ma wa se jo ni o se ibere ni o ani papa julo awon ibere to je pe o ru yin loju te mo ibi te ma gbigba lori eto yi te ba bere lowo wa gbogbo e la ma dahun kitikite gbajumo leto eto ni gbajumo ke ma wo Wole agba lori eto gbajumo abala kan wa to je pe agbe kale ti a fi ndara wa leko nipa asa ise ati ede yoruba inu mi dun lekan te ni pe opolopo awon nkan te ma ngbe jade bi o tile je pe o ma npa ni lerin atun lati ma ri eko ko ninu e idi ni tori awa gan a fe ki ede yoruba ko lo si iparun awa wo pe ki la le se lati le fi ma dara wa laraya ati lati ma fi kora wa leko ta fi gbe abala yi ta fi gbe kale niyan ohun la npe ni abala show liar gege bi woli so to si mi so gba enu mi lati bi yin pe se liar aya wa to ba je pe aya ni aya re o lo joko si waju yin aya ni ogun la fe loja ogun gidi aya wa aya wa e wo shuku to wa nwaju emi ati yin ibere mewa lo wa nbe e mu meta nbe ke ko le mi prayer lo. Point le lo wa nbe ibere ni okay ibere ibere oya okay e mu okay mu ai okay eyin ni ke mu fun ra yin meta okay eni ma te je pe okay ibere le lo wa nbe na ibere ni ibere tori ko ma lojo ti eni kan ti mo nlo lo kan tori mo ti pa ogun e tinti e Since mo fe se si mo ibere ikewa to je akoko iromo wo ni yoruba npe ni iromo wo ni yoruba npe ni mope ebi olope lope ye o olope lope ye amope ewo se mope olorin mope ni theater le ma ri mope mo ni mo laya le kan yan bi e so be ikoninu awon aya yen ti calm down bayi sorry ma o mope be ni ki lo fe mope yen fun ma le ope kakiri garage o fe ba ni omo mope oh
Oya. Omo. Iru omo ton ma npe be. We have to run. We have to depend the country to my ever fair war. So what the country to work in, no, only my only fair pen. I want your fair war country to your Nina. Kilo wa se. Won lo wa pe. O pe mo. A be a lo ma bo. A ton generator sha ma bo. Ile olowo lo mo ma bo. Omo to pe ninu oyun ki won to bi. Se lokan ti yin nisin e gba. Mo gba. E ti so ki mo pe. O pe nu oyun ni. O pe nu oyun ni. Bene. Mo gba ni abi. Imi ti e mo. Ah, e so answer ki mo bi a mo gba. Omo to pe nu oyun na ni ko to bi. Ibere ikerin e je tete gbo. Ibere ikerin to je ikeji. Ogomo ti n fi igba go sesin, ohun na nbo wa di agbelehe. Kini ogomo. Okay. Ogomo to nfi igba go sesin. Igba go sesin. Ohun na nbo wa di agbelehe. Kini ogomo. Se apere. Tori apere ba apere ko. Eh. Apere ko. Ni mi ti edun pe ogomo bi ti apere. Ogomo. Ogomo. Mo ti ka Alawiye yo ogomo to fi ah me more time to fi sesin ni o je ki mo la ikan ninu awa ya yen ti drop yen na tun ti lole bayi ni so di meji o di meji to lole no ikan mo lo kole ikan mo ti win mo mo gba kan so eh ogomo je asese yo mariwo ope asese yo mariwo ope ohun ni o pe ni ogomo to ba gbe daada ohun na a di igbago. Okay, amo ti mu yen lo bayi se ibere iketa to je iketa won ni ina esisi ki jo eyan le meji kini yoruba n pe ni esisi ina esisi ki jo le meji won ma mu mo yen o e je mu mi mu mo ite epo yen se ki mu e so tun mo to le ni iyan ina esisi to ni o le meji kini won pe ni esisi. Ah, ina gas wa, ina stove wa, ina giwa, ina giwa, ina ejuwa, ina joba wa, ejisi ati ejisi osumora, ejisi. Okay, ina to ti joyan ri, injo ni le meji, ina ejisi ki injo ni le meji. Ah, to ti joyan ri, ah, mi mo bi mo se fe bo e mo ke mo ti get ya eh gba rara e ti si yan pe na isi bi en pe to ti ti o ti koja lo eh kile to sele si yan eh kile isi yen kini atijo ana ni kini esi last year odun to koja lo eh o le sisi ah esi mi ni esi o okay ede badon na sisi na sisi Efumini af. Eh mo eh ti e mo rara ni. Efumini af. Eh mo rara ni iwa ni so ni isin ke so mi pe won se egbede o. Ah eso. Eh eh. Eso ewe oko kan ti eso e ma nja eyan lara. So ajara. O ma nyuyan lara gidi gan bayi ni. A wa ni inesisi. Gbogbo joyan le mi je. Ina mo pe te ba ti gba bele kan to ba ti se kini. Eyan ni fe gba de mo. Ah mo je mo o. Time ti ah ti ti gbede esi yen lo kokko confuse mi so wole agba a ti pari yabala show laya ti mo ti gba tu bi mo si joko ni isin boya mo ti e kon ronu pe o ye kinde ti ri owo yi o ko de ti wonu abi ba wa ni mu wa sa nleju e kon wole ni e pa mi lemi ni iseju kan erin iseju kan e je kokko leju yen na ah eh kilo wa le mu yin leju bayi o e ka so ma o e ka so eh kilo de te fi leju bayi ko si ileju yin gan fine naturally ju ileju yin gan tu re wa gan ju se le leju ni be se wa yi mo le e leju ni bayi mo le kilo le fa ileju yin te fi leju mo te se nbo laipe iya ta ma ran kan lodo e ni e ti fe ma smile e leju pada mo leju ni eh eh so e ma ba film yi je o ah so tan a je ti conscript e ti ba
wole agba ti e ba si nibi ti e tin po awon orisirisi te ma nse te tin po po kini nkan te ma nife lati se mo ma nife lati wa nle ki n da wa nle ki n joko ki ma wo mo le ma wo television ki ma wo bi ma wo eto gbajumo ati be lo ati be ni mo ti leri pe ijo ti n ba wa gbajumo e ki lo ma sele won agba kini o de ton fe gba bo why ti mi wo yen gan lo du mi olohun mu yin ni olohun mu yin ni o je ka ranti lati wo wa ehn olohun mu yin ni ijo nko se nife si lati ma jo ki le so ma mo fe mo nte so gangan ni o igberagade o igberagade ki lo de te wa npo yi e ba ngbohun soke abalagbajumo njo woli agba ti duro bayi e je nti e wo won fun seju kinkini kemi na to wa dara fun o ya kin gba cup ti won tin wo gbajumo be ni e joko ri ma joko tele mo ni gbe yin joko ma joko tele nitori mi le gba je ke wa pa mi aja mi le je ke wa ko mi le aja ti mi ti pe pe ijo ti ba dori eto yi eto to daju gbaja yi ma gbe yin joko mo je ri se emi gan mo wa ra mi ni amo ke to wa ma lo amo bi ta ti ma mura wa ito daju kan si yen talent to ko ewo tajo ton si tajo ton nisin seyin nikan dajo si tajo josi eyin nikan lejo eni owo eni owo eyan mi dada eyan dada eni to mo rin ko o mi ko aloyin lohun dare melody oya kini won pe akole awo yen baba e se gan ni o e se gan ju da mi lare Ezi go lo bayi, mo lo bayi. Bi ke mi gba lori eto yi. Ma ti gba 10. Igberaga ti de bayi. Woli igberaga ti wo bayi. O wa nbe. Mo so fun pe aya mi ko wa ko. E ti wa ma lo ki inu to bi mi nitori pe kini inu o ti e ki pe bi mi. E gbodo binu. E ma je kinu. Ki lo de? E de bi. E hale wole pelu jo ni. O wa nbe. Igba ta tun ni abalagbajumo jo e wa tun wa da mi joko bayi pe ki ma wo yin. Mo ti so tele woli ilu. Se mo ye ebu ti mo ma gba nse. E tu pada wa. Emi gan ma so bawon ijo. Atun wa oloruko yin lati odo oloto agba eto gbajumo. Ile ise wa April Ventures Limited. A ni pe ka fun yin lebun. Wi pe a nife si orisirisi nkan te nse. Olorun oba a de tubo ma gbe yin lowo soke. Ebu tu wa lati ile ise dupe cosmetics ti gbogbo eyan mo si Alaja Shine. Won ni igbakigba te ba ti wa sori eto nkan ka fun yin lebun. O ye dupe lowo. Mo fe dupe. Mo dupe pe okun. Lọ́wọ́ April Ventures ẹ ṣe gan mo dúpẹ́ torí pé fún wa ní ẹ̀bùn Alaja Shine ẹ máa shine lọ then dúpẹ́ cosmetics àwọn náà ní shine ẹ̀yin náà ní shine ẹ ṣe gan o mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fún mi ní ẹ̀bùn yìí mo dúpẹ́ lọ́wọ́ olóòtú ètò gbajúmọ̀ náà pẹ̀lú ẹ máa rí ṣe o ẹ ǹjọ́ tí mo bá jẹ́ padà wá náà
yin na ma tu win yin e ma bi mi ni ejeje e tu sha mi si e ma bi mi ni e sha mi si mo pe ololufe to gbajumo inu n bi mi mo fe ma lo ni e je lo wa ko tutu kin mu lori woli agbaje o se bi eni pe awon se kini e wo ayo ati idunu ti mo fe fi yin sile ni pela se lowo olohun ohun na ni ma tu ba yin ni ojo mi ojo re adedoyin kokoyi dagbere fun yin pe layo.